Hello viewers, my name is Dr. Omane Adoye. I'm a content creator, filmmaker, and medical practitioner. Please, I want you to subscribe to my YouTube channel. Also, click on that bell to get notified anytime we upload new content. We upload at least 3 times every week, on Tuesdays, on Fridays, and Sundays. Expect informative, entertaining, and soul-lifting content from this channel. We will give you the latest gospel movies, entertaining skits, and shows like Medical Tips, Kini Yorubanwi, One-on-One with the Champion, and many more. Please don't forget to subscribe. We will serve you best. I love you. Adualere. Adualere. Yeah. Lo mu kokoro moto mi wa. Oh ni sa. Ada fun. Ba mi so fun iya agba wi pe o fe sare debi kan were. Mi le ni pe de. Yes sir. To you go, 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 to you
ayé mi. Láyé mi. Láyé mi pọ̀kọ̀. Láyé mi yọ̀sùn mọ̀ rẹ̀ bí lẹ̀. Láyé mi pọ̀sẹ̀ rẹ̀ bí sí lẹ̀. Pọ̀sẹ̀ bí sí lẹ̀. Pọ̀sẹ̀ bí sí lẹ̀. Láyé mi sí lẹ̀ pàtó. Ṣùgbọ́n lè bá fún mi. Ẹ̀bí sí lẹ̀. Ẹ̀bí sí lẹ̀. Kí ló sọ dé nígbà tó yẹ sọ? Láyé mi. Ẹ̀sùn mọ̀ rẹ̀. Ikú yá jẹ́ ẹ̀sìn lọ. Ó di gbé. Irú èrò burúkú wò lélẹ̀. Ọlọ́run àbẹ́ṣù inú ayé ọlá yẹn ni o. Kí ló dé? Kí ló dé? Pásítọ̀. Kí ni ìwà láàyè bí já mọ́? Ohun púpọ̀ lè mọ́ mi ni kókókókó. Nǹkan ni mo wà láyé ni. Nǹkan ìkọ̀kọ̀ ó ṣẹlẹ̀ sí mi bí. Àríkù náà ìjákulẹ̀ gbèsè wàhálà àti àwọn àpòbá lórí ru. Ebi kò dá ọkọ ìṣerí. Tọ́lá lè wé mi. Tọ́lá lè mú ní mọ́sálì gbìn. Ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn. Tí bá mi ló ṣe pè mí. Tí bá mi àwọn òkùnrin máa mi ń bá mi sọ. Àwọn ọmọ kò bá gbè. Àwọn ọmọ kúkú. Àwọn ọjọ́ dá. Màámi báwo ṣe bẹ́ẹ̀ ni mò ń pè é wá fèmi nìkan lẹ̀ sí ilé ṣe bọ́wọ̀ ìlàjọ ń sọ ọmọ yóò lé túbọ̀ màámi. Máa ẹ̀ wò ló ń pè. Máa ẹ̀ wò ló ń pè. Òòmù inú mi dùn. Látọdún tí bàbá yín ti kú èmi nìkan ni èmi kan náà mò ń ṣe gbogbo ẹ̀ ìwọ tó tún yẹ kó ràn mí lọ́wọ́ wọ láyé ẹ dúró sójú kan bíi talágún odò yìí ta ló lè rí ọ tí ọlọ́ka gbogbo yìí lẹ́ẹ̀mejì ìwọ gan-an ló ẹ̀ kọ́ ọmọ kò ní jábèsì tó rọ̀ ọmọ ìbànújẹ́ ni ọ́. Máàmì ẹ pè mí jábèsì èmi ọmọ ìbànújẹ́ máàmì ẹ ó da ó ti da. Ọmọ kí ni ọ gbogbo owó tí mo ní láyé yìí orí ẹ ni mo ná lé lérò wípé bọ ọba jẹ èèyàn. O àmì àti àlejò gbà wọ́pọ̀ ká fi gbé àwọn àbúrò rẹ náà sókè. Ìmọ̀ràn tí mo rò kan ni mo bá. O rọ́wọ́ yọ láwùjọ. Àkúkú bí ó sàn jù ràdàràdà ọmọ lọ. Àmọ́ o bó o bá fẹ́ mo lẹ́ni mo lè lọ mú ọba. Máàmì níbo kálẹ̀ ní lọ. Ìyá Ọ̀ṣun ni. Ìyá Ọ̀ṣun. N ó mú ọ lọ sọ́dọ̀ Ìyá Ọ̀ṣun tí ó bọ̀ wọ ẹrú burúkú ẹ̀ dànù. Ìyá Ọ̀ṣun máàmì tí mo sọ fún yín kí mo ti fàyè mi fún Jésù Olúwa mo ti di àtúnbí. Ha ọlọ́run má jẹ Ìyá Ọ̀ṣun. Gbẹ́nu ẹ sọ́hún. Gbẹ́nu ẹ sọ́hún. Ìwọ náà dà ta ni màá rí ẹ ta ló wọ ìwọ ọmọ Ọlọ́run. Gbogbo Ọlọ́run wá dà láyé ẹ báyìí. Ọláyẹmí wọ́n bá ń tan ẹ ò má tan rẹ. Àmọ́ gbogbo tó sọ kalẹ̀ yóò tí tó ń dá gbogbo ń wọlé lórí. Àmọ́ ṣá o bó o ṣe ń bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní ẹ̀mí Ọlọ́run fi ń yé mi wípé ṣe ni wà ní àhámọ́ tó ní agbára. Àhámọ́ yìí ló sì fi ẹ́ sínú ipò àìnírètí. Àìnírètí náà ló sì fẹ́ fa ikú yìí o. Àhámọ́. Àhámọ́ bìtí báwo pásítọ̀. Kò yé mi. Ó kúkú máa yé ẹ. Nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn tí iṣẹ́ ìránṣẹ́ gbé mi lọ sí abúlé kan tí à ń pè ní Aláwùsà. Ẹ̀sìn ni ara rẹ̀ ti balẹ̀ kó tó di pé ẹ fi kalẹ̀ lánàá. Bẹ́ẹ̀ ni. Òun náà sì ní kò sí tó ṣe ohun títí òru àná o. Bẹ́ẹ̀ ni òun ní kò sí tó ṣe ohun ní gbogbo òru. Eléyìí mọ̀ sún mi. Fara rẹ̀ balẹ̀. Gbogbo oògùn láti ti lò kò sí lè tó ṣiṣẹ́. Kàkà kéwé àgbọn rẹ̀ ó dẹ kókó nílé yìí àbí báwo wa. Èmi ìbá tún rò pé bóyá ká gbé lọ́lé bàbá jáwéjì oògùn bóyá ara rẹ̀ ó tún balẹ̀. Bàbá jáwéjì oògùn bíi ti bò àgbo rẹ̀ rè é ẹ̀rọ ni mo sì ti gbé wáyé ara rẹ̀ ó balẹ̀ ẹjẹ́ mú sùúrù àbí báwo wa. Yé lápé
suru ara re o balẹ a ko sa si wala ko wala ko ah ye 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 ah bada komu bada komu ye ara balẹ ninu aye bada komu ye ninu aye ope ninu aye wahala ume ope gidi gidi ninu aye idamu ope ninu aye wahala ume so chiki gbogbo oro ara mi o balẹ to ba ti dede agun meso wuro se agun mefa irole igbe ori mi efori python lo ro igogan o tun ti bere egba mi kini ki nse oda nibo lo re re on wa nbenle oda mo nbo ninu aye lápé e ba wa wo ah ah irora buruko yi o da e sa nu wa ifori buruko yi o da awon bi ti se e se fighter e gba mi ah e ara mi emi lápé sa nu boda to mu ah ah fighter ah egba mi dakun ma binu o omobirin tin jero ranu le o bo ni wo re se je se la ko ore mi timotimo ni koda ore ko ri ko se ni won amu ko se adede be ori fifo ina ni ori fifo buruku yi o da bo ba si se pe eyan lo wa ndi re o ko ni tan o ko lo ki lo se fun ogan na ki lo se fun to fi sinu ahamo ahamo emi nta nwi oye mi o wo oba olorun ga ogo o se tan lati tu ore re sile amo ko ma wa dabi igba wi pe mo fo wa ara mi se ra mi nitori olorun feran iwo na mo pàṣẹ fún ìwọ ìrora àti ẹ̀fọ́rí kí o jáde kí àgọ́ ara yìí sì gba ìtura ní orúkọ Jésù Olúwa wa. Jẹ́bẹ́tẹ̀ inú rẹ̀ pálápàlá wo rè wo lẹ́la jẹun kò ṣe tó o. Ayele o nkan be o mara yele e pele ara.
e seun python la pe do ko re la pe e pele arabirin la pe o fe ki e fi arabale ke gbo ohun ti mo fe so fun yin da da ki itusile ti e ri gba loni ko le fi ese mule eni lati fi aye yin fun Jesu eni lati gba Jesu gege bi oluwa ti olugbala yin tori pe ohun ni oba awon ba oluwa awon oluwa alagbara ti o ju gbogbo agbara aye yi lo eni to ni agbara lowo to le se ohun gbogbo nje ti se ton bi Jesu Oluwa Jesu Oluwa o fi aye mi fun o fi aye mi fun o dari gbogbo aise dede mi ji mi o gba o gege bi Oluwa ti olugbala mi gbogbo ki o wa ati olugbala yo emi ne la se pe gbogbo e na to jora won na kele ka Jesu kele ka jinya Elle est comme une dame, elle est taillée. Fori gbogbo aisan tin be ni kiri ki ago ara yi ni oruko Jesu a pase fun o ma jade emi awo nla ti ba won fi pa oro e ti mo fi lana gbogbo ru male loro ma ah ah o sewo nibo lo mo duro nbe Ah, tabala money. Ola la mu. Mwa mu omu. Mwa fa mwa fa. Enu enu lese fi pe kura oju ona. Emi ti dara ba tele keni o le ri fin se o. Duro ni be. Oya, e bo pada sodo elebo. Asasi pada sodo alasasi. Oya pada. Mo pada. Mo pada. Mo pada. Mo ni o pada. Pada. Ah!
agbara yi ma gba lafiya agbara yi bere si gba lafiya lati oni lo gbogbo un ti e o le se tele e ma bere si se loni to fi aye re fun Jesu gbogbo to naga fun pataki owo re ki o bere si ba ki agbara yi ko gba lafiya ko gba yi kun ko gba itusile to peye o ko ni foruko yo Jesu oluwa wa Nibo loro po nbo baba mo wa ide le oni ayin le wa ori fo mi o iwo o mo pe ti ari di segi ba segi tan ori ara de bayi ni eru wo ile mi o gboro ko tete yi se pada ko ma lo baba e janu mi mo kanu re mo ko ba mi mo ni o ma lo wo mo di oju mi bayi ti n ba la oju yi to ba ti lo mo na ologun o si ku nyanya baba janu mi wo la na fun mi ko to ma pata gidagi ara ara ku ku baba janu mi ara bere la pe o ti di eyin oju oluwa bayi ko si ogun ko ogun kankan to le ko lo mo amo sa o oni lati sumo olorun beto kile gun mi se ti o farojo o ti se tan ye e gba mi o olake ye e gba mi e janu mi olake ije olake ye olake ori mi o ita mu olake emi ni emi ni leke ni leke ye ori mi ije wa I shall know. Jenny. Jenny. Ah! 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 Ko si onibara kankan fun mi mo kuda wo ro jata mo baba baba gbese ti fe pa bi gbese ti fe pa bi abo nsoko o mo po mi oju o gbodo kan si ha noju re nu wa yi isoro re ti tan ki lo fe ki n se gan se ki n pa ni abi kin ya ni were asile fi sinu hamo ihamo rora igba to ba pe titi ti oro na ba yo ni o ba ku ewo lo fe gan baba ihamo gan o nlo da bo si ku sinu re dede na ni to mo je na nlo yo iwo nu wa ba mi ma won kankan kan wa so gbo baba ko sin te ni mu wa ti mu wa ki le gun mi wa si mo si je ku mo gbo mo gba pe o ni baba ka e je o ba ah e je o yo gbodo je o pe ni bi ti mo ba wa e pe fun mi ah kare kare o ah e so mo do je mo ti mo won de Olake baba o okare lai baba o ise ti ti sise na nu emi na ti se gbogbo awon pese yoku ba kini awon o lero o baba emi lodun bi arun ba ko ma lero gan na mo fe mo run owo re wa Allahu ma niyo Bolo se ninu omu na Baba ogbon mi ta si ngba mo ba se run re ni adogbon mo
kódà kò fura. Lápé ọmọ abẹni. Lápé ọmọ abẹni. Ẹlẹ́dàá rẹ ni lọ́wọ́ mi o. Ó di dandan tàìdán. Ohun tó dó bá ti dé ò tó ríta mọ́. Ó di dandan tàìdán. Ìṣẹ̀dá òkú kan ò tó bá láàyè wíjọ́ mọ́. Lápé ọmọ abẹni. Oríire àti ẹlẹ́dàá rẹ. Ó gbọ́dọ̀ rọ̀ mọ́ ìhámọ́ ẹ̀fọ́rí yìí ni o. Tí ilẹ̀ bá ti mọ́. Tó o bá ti jí, korí ó bẹ̀rẹ̀ sí ni máa fọ́. Títí tó fi kú. Bárakẹ́. Bàbá. Iṣẹ́ ti di ṣíṣe. Jẹ́rìí kù dá mi. Ó gbà. Mo jẹ́rìí yín, bàbá. Bó bá wá dáhùn tán, bàbá, obì yóò mọ̀. Ẹ kú jẹ́rìí mi. Ọ̀kàrẹ̀ la. Ọ̀kàrẹ̀. Iyé mà le o. Iná ẹni ó fẹni lójú. Ó fata sẹ́ni. Iná ẹni ó kini lẹ́yìn. Ẹ̀gún lómi sọ́wọ́. Rọ́lákẹ́ kí ni mo ṣe fún ọ? Kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣe tí ò lè pè mí sọ fún mi? Ilé ayé yìí máa ní ká o. Ó dà bá o. Ó ti dà. Lọ́gbọ́n ọlọ́run eléjọ́ ò sì ní bọ́bẹ̀. Ọlọ́run nìkan ló jà fún ọ. Ó dà. Rọ́lákẹ́, kí ni Lápé ṣe o? Pásítọ̀, ẹ dábàá mi, wọ́n ṣàánú, kó dáríjì mi ooo. Ohun gbígbóná ni, iṣẹ́ èṣù ni ẹ sábà. Lápé dáríjì mi, ẹ bá mẹ́ fún àti ẹ bá mẹ́ yẹ orí ìfọ̀. Ó fọ̀ mi, ẹ bá jẹun kú báyìí. Àbójẹ Rọ́lákẹ́. Rọ́lákẹ́ ọ̀rẹ́ yóò sí Àjọ́dẹ̀ ni. Rọ́lákẹ́. Dápò, oníbàárà mi nǹkan tó jẹ mí lówó ló tún san lónìí. Orí pájé gbogbo àmì jẹ lónìí. Gbogbo ọjà mi pátá mọ́tà. Àti pé àwọn oníbàárà mi gbogbo wọn pátá náà sanwó mi. Mo bá ọyọ̀ kò sì máa wò ó. Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi. Láti bí ọ̀sẹ̀ méjì bíi tí ń rù jáde bẹ́ẹ̀ náà mò ń rù wọlé. Kódà ó sùn mi. Ọ̀rẹ́ mi, mo ṣàròyé. Ìgbà tí àkókò ni ó wà fún gbogbo. Ìgbà tìrẹ náà ń bọ̀. Bẹ́ẹ̀ náà ni. Ìgbà tèmi náà tó dé. Gbogbo wa náà la kú mọ̀ pé ẹni kòkó rẹ̀ báyè ń ló mọ̀ ọ́ lọ. Bíi ti bò. Bíi bò. Tẹ́bí bọ̀ ọ̀gá kan ọkọ̀ fún ọ tó ń rí fi ṣòwò. Àwọn oníbàárà rẹ̀ ń rajà bẹ́ẹ̀ náà náà ń sanwó. Ìgbà wo ni wọ́n máa pàrọwà fún mi? Ọ̀rẹ́ mi, mo sọ bẹ́ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ pa tèmi lónìí ni. Bó wa ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ tirẹ̀ lọ́la. Mo fẹ́ lọ rí Akàn. Mo tọ́jọ́ mẹ́ta tí mo ti rí i. Jẹ́ ìṣètò lárí. A ti ṣe jẹ́ ẹ̀. Tábà ń kí bọ̀dọ̀ Akàn mú. Kò ní ọba ń fi nǹkan ránṣẹ́. Rọ́lákẹ́.
Ṣé torí ẹ̀ náà lọ wá fi mórúkọ ọ̀rẹ́ rẹ̀ lọ lé babaláwo? Bẹ́ẹ̀ kò pé ọmọ ìtajà rẹ o. Kò sì gba ọkọ àfẹ́sọ́nà rẹ. Orí gbígbóná àti ìlara. Òun ló sún ọ tó fi ọ̀rẹ́ rẹ sínú àhámọ́. Bẹ́ẹ̀ sì rẹ ìwọ gangan fúnra ẹ. Inú àhámọ́ tó lágbára ló wà. Kàkà kó o wá gbé ọ̀rọ̀ ẹ kó o sunkún tọ Ọlọ́run lọ. Fún ìtúsílẹ̀ kúrò nú àhámọ́ àìlọ́kọ. Àti àhámọ́ ká ṣiṣẹ́ bí ẹrú tí ò da nǹkan. Èrò ibi. Àti èrò kó bọmọ làkejì ẹ jẹ́ lòun bá kiri. Kò tán ẹbí. Kò tán díẹ̀. Ìṣàánú mi ibi tó yé mi lẹ́nu. Báyìí ìṣàánú. Bílì sì wí pé bí Ọlọ́run bá ti wà ní tiwa, ẹnikẹ́ni kan ò lè dojújà kọ wá. Ìṣàánú mi. Ẹ gbà mí. Pátọ̀ ẹgbàmí ẹgbàmí. Agbára Àjíǹde. Agbára Àjíǹde tú lápé sílẹ̀ tí babaláwo sọ pé kò lẹ́rọ. Bẹ́ẹ̀ni agbára Àjíǹde tú lápé sílẹ̀. Dájúdájú mo mọ̀ pé mo wà ní ìyàmó. Ìyàmó tó dìde. Pastor, ṣé kò tí ì pẹ́jù fún mi báyìí? Rárá o, kò tí ì pẹ́jù, kò tí ì pẹ́ rárá o. Torí òòrùn tó wà lókè, ó tó aṣọ ọgbẹ. Àkókò tó fún ọ náà láti bọ́ sínú ògo rẹ. Ògo tí ẹnikẹ́ni ò rí rí. Ògo tí ẹnikẹ́ni ò lò rí. Ṣùgbọ́n bọ́ ọ, bí ọmọ Ọlọ́run bá sọ ní di òmìnira. Ó ti di òmìnira náà nìyẹn. Aláàánú sì ni Ọlọ́run. Ọ̀nà tó máa ń gbà ṣiṣẹ́ rẹ̀ ni ò lè yé èèyàn. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé lápé nìkan kọ́ ló gba ìtúsílẹ̀? Rọ́lákẹ́. Ọlọ́run tú Rọ́lákẹ́ sílẹ̀. Ìwé mímọ́ sọ wípé àyà yóò pọ́n àwọn àlejò. Wọ́n sì fi ìbẹ̀rù bojú sájáde kúrò ní kọ́lọ́ fún wọn. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, ìwọ ẹ̀mí kẹ́mi, ẹ̀mí orí fífọ́, ẹ̀mí òkúta, ẹ̀mí ká máa lọ́kọ, ẹ̀mí ká máa ríṣe, ẹ̀mí ká máa ṣiṣẹ́ tó wà nínú àgọ́ ara yìí. Mo pàṣẹ fún olórúkọ bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mọ́. Irọ́ ni o. Àti inú oyún ni mo ti fi Rọ́lákẹ́ sínú àná. Lóòótọ́ ìyá rẹ̀ ló ṣẹ̀. Àmọ́ mo ti pinnu láti kẹ̀sán lára orí rẹ̀. Bí Rọ́lákẹ́ ṣe wà kò lè lákòójọ. Bẹ́ẹ̀ ni kò ní lọ́kọ̀. Bó lọ́kọ̀ kò ní lóyún. Bó lóyún ọ̀mí ni ó fi bí. Inú àmọ́ mi yóò mọ gbé títí ayérayé. Irọ́lẹ̀ pa. Jẹ́kẹ́ bẹ́ẹ̀. Mi ò ṣetán láti bá àwọn ojú ọ̀. Àgọ́ ara Rọ́lákẹ́ kì í ṣe ibùgbé rẹ. Ibùgbé Olúwa ni ti Olúwa ni. Nítorí náà mo pàṣẹ fún ọ lórúkọ bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mọ́. Jáde. Gbogbo wa la wá sáyé láti ṣoríire. Sáyé pẹ̀lú àyọ̀mọ́ tó dáa. Rúbẹ́tọ̀ Rọ́lákẹ́ ẹ̀ṣọ́ àtàwọn ọmọkùnrin rẹ̀ ló bẹ̀rẹ̀ ní orò tó. Ó ṣe ìwọ o, mo ló ṣe ìwọ. Ìwọ fáẹnu kì í pẹ́ lẹ́nu ló dípá fún àwọn àgbà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ní kí wọ́n lọ farasin sínú igbó orúmọlẹ̀ lọ́jọ́sí. Àgbà kìíní rúbọ̀. Ó ní tó bá jẹ́ tèmi ni ayé ò gbọdọ̀ fẹ́ gba fún mi lóúnjẹ. Ẹ kọ́fí, ẹ bọ́dà, ẹ bú àgbà kejìlá pè lẹ́bọ̀ yọnú. Ẹ bú àgbà kẹta ní olúrọ̀ ti bọ̀ bàbá ẹ bọ̀. Tó bá wá jẹ́ pé tèmi ewé ńlá ni orí ò ní mi fọ́.
ogun odun fufa ki se temi edo ni mi rin la pe ati rolake ni won ri iwa njanu e fori fi mo fe ko lo se won bo se seju to ba wa je pe temi ewe nla ni e fori o ni mi fi se ogun odun fufa mo ni obi la ma lo bila ma lo bila ewo o sewo e fun oni mi mu e di oni mi ni mo ni obila ona te fe gba yo si mi re oda beru ba ko oke to kole oni bi aso si mo ma ti won se Agbede se mebe o eni ti tani pepe mi bata tagbe ni o eyan ti kamodo mi bata o le rura o mo fole agbo ko mo ba wa ri jagbon o kini se yi agbede jere tani ba se joni ka ma yo mi lanu bi ni abe mi mo se yi ni kilode wa mi te agbede mo ni ti mo fe mu bayi se bi un da wu ni mo e si wa se lagi I'm dead. Sous-titrage Société Radio-Canada e o gbodo jina si olorun itori esu o ma dode yin eyin ni o si ni gba laye e gbodo sumo olorun da da itori ohun ni agbara yin kasa agbara nbe nu ko jesu ara lape ti ya ko sori fifo mo rolake na ti gba itu sile Kai Python emi no faye mi fun Jesu o da be inu mi dun pupo fun ipinu re awon orun si yo pelu ko le ka gbadura bi orun se tun ma pe aje ma te sile mi o akon mo pa pa fi aye re fun Jesu o si bere fun mi bi aye ofi Alayemi, ninu iwe awon oba kejì ori kẹfà bẹrẹ láti ẹsẹ kẹrìndínlógún ìwé mímọ fún mi wípé ọba síríà há àwọn ará samaria mọ ìhámọ tí àwọn samaria wà yìí èèyàn àti ìpọnjú pọ ní ilẹ náà tó bẹẹ jẹ débi wípé wọn ti bẹrẹ sí pa àwọn ọmọ wọn jẹ èyí ló mú kí arábìnrin kan sáré tan ọba lọ ọba sì wí fún mi pé tí ọlọ́run bá tú ẹnikẹ́ni sílẹ̀ kúrò nínú àhámọ́ kò sí ẹ̀dá alàyè kan tó lè gbà á. Ọdọ́ mi lè dáa polójú rẹ wà ṣàánú mi kò tèmi náà sílẹ̀ nínú ìhámọ́ búburú yìí. Ọláyẹmí ọlọ́run kì í ṣetán láti tú ọ sílẹ̀ kúrò ní àhámọ́ fi wà á ó jọ ìrìn àjò kan ọjọ́ mẹ́ta la ó sì fi ìrìn àjò náà àárọ̀ ọ̀la la ó sì bẹ̀rẹ̀ ìrìn àjò náà pẹ̀lú àwẹ̀. Jésù! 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 Jés
Pastor, wọ́n láwọn fẹ́ gbé lọ sódò ìyá ọ̀sùn. Ibi tó ti fi ń sínú àhámọ́ gan-an nìyẹn. Ṣé wá rí nígbà tí à ń gbàdúrà, a ṣe mi ní ojú amúgbèrè ni pé ní ìgbà kan tó ti pẹ́. Ẹ̀sùn bẹ̀rẹ̀ ló ti ní ṣe. Mo mọ̀ rí náà. Yèyé, ẹ̀yin la wá rí. Ẹ dákun, a fẹ́ kí ẹ bá wa wo àkọsẹ̀dé ayé ọmọ wa Ọláyẹmí. A fẹ́ mọ bọ́jọ́ iwájú rẹ̀ ó ṣe rí. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Ẹ fẹ́ mọ àkọsẹ̀dé ayé ọmọ yín. Bẹ́ẹ̀ni, ọmọ wa Ọláyẹmí. Bẹ́ẹ̀ni lẹ́bi. Bẹ́ẹ̀ni, èmi ni bàbá rẹ̀, ìyá rẹ̀ rí. Ẹ̀yin lẹ dẹ̀jẹ̀ sí lórí. Bẹ́ẹ̀ni ìyàwó. Ẹ dìde. Ẹ wá fọ ọwọ́ yín sínú apẹ̀ yìí. Ìyá mi Olúwa rí o. Àwọn ọmọ rẹ náà làwọn fẹ́ wo àkọsẹ̀já yé ọmọ wọn Ọláyẹmí. Ọyẹlà, bá fọ́mọ lójú ẹrí nà. Ẹ̀ṣun tẹ̀jọ́ Yẹmí tẹ̀jọ́ Yẹlẹ̀. Olóríire lọmọ yín Ọláyẹmí. Yóò kàwé yóò di gbajúmọ̀. Ọ̀jọ̀gbọ́n ni yóò jẹ́ láàrin àwọn ọmọ mi. Iṣẹ́ ò gbé lọ sókè òkun. Kódà, àárín àwọn òyìnbó ni ó ti máa ṣiṣẹ́. Ìyá, ẹ dákun, kí lẹ lè bá wa ṣe sí i? Lóòótọ́ a fẹ́ kó kàwé, kó lámìláka, kó tẹ́gbẹ́ ẹ̀ kó jẹgbẹ́ ẹ̀ lọ. Àmọ́ tòkè òkun. Ẹ̀wẹ̀ ẹ bá wa wá nǹkan ṣiṣẹ́, a fẹ́ kó lọ sókè òkun. Kó má bóyìnbó ṣiṣẹ́. Ẹ wo, tó bá bóyìnbó ṣiṣẹ́, ó lè padà fẹ́ òyìnbó yá wálé. Àwàdì pínrìn-pínrìn-pínrìn-pínrìn. Kí ni a ṣe sí? Ẹ wo, ẹ bá wa yí padà. Yí padà. Àbí. Bẹ́ẹ̀ni, àti ẹ̀fẹ́ kó ní nǹkan kan ṣe pẹ̀lú òyìnbó rárá. Gbogbo oríire tó Láyẹmí bá fẹ́ ṣe. Kó ṣe lágbègbè wa yìí ní ta fẹ́ nù. Èmi ò bá sì wá gbà yín níyànjú o. Kẹ́ ẹ fi sílẹ̀. Kẹ́ ẹ jó dohun télédù wá fẹ́ kó dà. Ẹ wo ìyá, ẹ mọ̀ jí ó dà. Ìdí ni wípé tá a bá fòkú ìyá wèrè lẹ̀ fún wèrè. Wèrè sùn yá ẹ jẹ́.
e wo e ma je o da e ba wa nkan se si te ba fe ko lo soki okun a je wi pe e fe pa ayin mo re da be ni amo ni tolore ni o da eyin le fe yi ayin mo omo yin pada o a fe ran lowo ni a fe yi pada si rere oguru ewo to ba ti di lowuro ola aro lai e fowo ri re owo re atelewo re ni ma gbo atese re ke wa se omi te ba fo ke se sibi ke gbe wa laaro ola lo ba tan ki to ba fo a mo se si o ti para yan mo yin niyan ah sugba akoko to bayi ti oluwa o gba eto yin leyin lowo ah besu fe besu ko oluwa o gba eto yin leyin amen ola yan pastor o wa ke pe oluwa ki wa wo ipin re so nile baba nile iya ati lori ile alaye ki oluwa ke se kini ko wo ipin re so adua o jesu oluwa wo ipin mi so baba o ni so nile baba nile iya so pe iwe mi mo ni master degree gbogbo ona ko di mo mi patapata ko si se onje taaro ko ba tosun mo mi lowo ha ko suno abayo kokon fun mi hey o ti su mi o ti su mi laye mi tujuka tujuka mo ni iroyin ayo kan fun o iroyin ayo iroyin ayo iroyin ayo wo ni mi o gbo iroyin ayo kokon ri lati to ton ti bi mi a fi iroyin banuje ewo ki ni iroyin ayo na ati wo ipin re san ona si ti la fun o ona ti la fun mi be ni laye mi ile kun ti si fun o sori gbogbo orile ede to ba won lokan lati de lorile aye yi lo fese rete bi wo lo nwa security tele be ni lato ni lo ise ni o ma wa okiri ko rire ko rire
tani yo tani emilio akin ah bola akin e wo mi ti le ko e ma wole bo bola akin lo laye bo mi e ka sa e wo epele e ka e pele bo bo si alafia ni o ye joko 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 e ba mi dada e wo e je ki bu braya mi e ma se yan ni ama ori mo wa o ki se gbo ti be se po lati bi se ni e ba mi re e ma ori braya mi mo wa o ki se gbo e se gan e se o ga o e ni mo ri ninu ile mi ti ba tu yi ile kan si ni bi odun kan ayepo e ko wa ri be o eh ise ni o gba mi laye eh mi ko ma kan so be na ma ni o ku ye ni ko lo ku po se ise re fun enikan kan wa mo lo si post office so mo wa check box church okay mo wa ri awon letter meta kan be mo wa ri pe ti yin ni eh mo wa ri ki kuku ko wa e wo e gba eh ni ma ni to ke e wo braye eh mi o le duro pupo eh e le mo ga duro pupo e je ki ma lo e je do mu gari ma wori mo wa oke ta ba le mu gari e je si ni ta ma wori e ma je oyin e ma wori e ki ti ma sin o da o e ma lo se o da e si go e si go god bless you yes sir e si yes sir e si god bless you leta beku ma pe da le beku ka pe da le ayo ade lo ade lo beku Ayohade loro Ayohade loro ba pedale Ayohade loro ba pedale Ayohade loro ah ah abeg lu wa to bi my god ah lu wa se eh ebe ni international worker ni LMPLC gba yin fun be ni in fact won ni awon orile de meta ototo ti ba ti lo se training ile yen ma se wa still ni America America go ma ti wa sise eh be ni sa eh oda ninu medeta ni se bayi ikan re to wa lati Russia ni ikan na tun re lati America towo e tun ni adigo wa di class ewo lo wa fe mu be bayi pastor in fact o to take iwa go mi mo ki mi ti mo fe mu pe pastor oru ekuto ota o otito owura ayo mi ti de ope ni fọlọrun se baba oru ekuto otito otito owura ayo mi ti de ope ni fọlọrun tori pe beku ba pe dale beku ba pe dale ayo ade lowura ade Raju duro raju soro oni ayo ni lola tabati gba raju duro duro raju duro raju soro oni ayo ni lola bemu ba pe dale bemu ba pe dale ayo ade loro bemu ba pe dale oru ekun titan ayo ade ayo ti de o loro Ayo ni lati de ade ade lo ade dodo ade dodo beku ba pe dale ayo ade lo ro ade o ade ade o ayo ade si mama mi won ati awon aburo mi ade o se alafia ni ewa ade o bi emi na se wa ni bi ade ade lo o tojo meta o emi náà sì ní ilé láti bí oṣù méjì mo lọ sí orílẹ̀-èdè germany ibẹ̀ ni mo gbà lọ sí japan bí mo ti gbé padà sí america ni mo kọ ìwé yìí sí ẹ ó rí àwọn àpò ìwé kéékèèké tí mo kọ orúkọ oníkálukú sí pẹ̀lú nọ́mbà kóòdù
tí ẹ máa fi gba owó ní ilé ìfowópamọ́. Màámi, ẹ jẹ́ kí Ayọ̀ bá mi bá yín lọ gba owó tiyín ní ilé ìfowópamọ́. Kí ẹ sọ fún Ayọ̀ bá mi dáadáa wípé kó má fọwọ́ kan owó yín o. Lágbára Ọlọ́run, tí Ayọ̀ bá mi bá parí àgùnbánirọ̀ rẹ̀ tán, òun náà yóò wá bá mi ní ìlú Amẹ́ríkà níbí yìí. Àwọn ìwé tí mo máa lò láti fi bá a ṣètò ìrìn àjò rẹ̀, ó ti wà nínú àpò ìwé tí mo fi ránṣẹ́ sí yín yìí. Mo sì tún fẹ́ fi àkókò yìí sọ fún Ayọ̀ bá mi pé kí ó tẹ̀síwájú nípa àdúrà gbígbà, kí ó sì fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa nínú Kristi, kí ó má ṣe fàsẹ́yìn rárá. Màámi, ọ̀rọ̀ pàtàkì kan tún wà tí mi náà fẹ́ bá yín sọ. Mo mọ̀ pé inú yín dùn láti rí wípé ayé mi ti gba àyípadà, àti pé Jésù ti ràn mí lọ́wọ́ láti tọ́jú yín àti àwọn àbúrò mi. Àmọ́ o, ẹ rántí ọjọ́ tí ẹ sọ fún mi pé inú yín kò dùn sí mi rárá. Báwo ṣe bẹ́yìn ni mò ń pè é? Ẹ wá fèmi nìkan lẹ̀ sí mi, ṣe bọ́wọ̀ ìlàjọ ń sọ, ọmọ yóò le tún báyìí máa mi. Má ẹ wò ló ń pè, má ẹ wò ló ń pè. Ó mú inú mi dùn látọdún tí bàbá yín ti kú. Èmi nìkan ni, èmi kan náà mò ń ṣe gbogbo ẹ̀. Ìwọ tó tún yẹ kó ràn mí lọ́wọ́, wọ láyé ẹ dúró sójú kan bíi t'alágbó odò yìí. Ta ló lè rí ọ tí ọ̀lọ́ kàwé gboyè lẹ́ẹ̀mejì? Ìwọ gan-an ló yẹ kọ́ ọmọ pè ń jábèsì, tọ́rọ ọmọ ìbànújẹ́ ni ọ́. Mámi, ẹ pè mí jábèsì, èmi ọmọ ìbànújẹ́ mámi. Ó da, ó ti da. Ọmọ kí ni ọ́? Gbogbo owó tí mo ní láyé yìí, orí ẹ̀ ni mo nalé. Lérò wípé bọ́ ọba jẹ́ èèyàn, àmì àti àálẹ́ jọ pawọ́pọ̀ ká fi gbé àwọn àbúrò rẹ̀ náà sókè. Ṣùgbọ́n tí mo rò kọ́ ni mo bá. O rọ́wọ́ yọ láwùjọ, àkúkú bí ó sàn jura dáadáa mọ́ lọ. Àmọ́ o, bó o bá fẹ́, mo lẹ́ni mo lè lọ mú ọba. Máàmì níbo, kálẹ̀ ni lọ. Ìyá Ọ̀ṣun ni. Ìyá Ọ̀ṣun. N ó mú ọ lọ sọ́dọ̀ Ìyá Ọ̀ṣun tí ó bọ̀wọ̀ ẹrú burúkú ẹ̀ dànù. Ìyá Ọ̀ṣun máàmì, tí mo sọ fún yín pé mo ti fàyè mi fún Jésù Olúwa, mo ti di àtúnbí. Ha, Ọlọ́run má jẹ́ Ìyá Ọ̀ṣun. Gbẹ́nu ẹsẹ̀ ọ̀hún, gbẹ́nu ẹsẹ̀ ọ̀hún. Ìwọ náà dà, ta ni màá rí ẹ tá lówó ìwọ ọmọ Ọlọ́run? Gbogbo Ọlọ́run wá dà láyé ẹ báyìí. Ọláyẹmí, wọ́n bá ń tan ẹ o, má tan rẹ. Ní kété tí mo kúrò ní ọ̀dọ̀ yín ní ọjọ́ náà, mo pinnu láti gba ẹ̀mí ara mi. Ọpẹ́lọpẹ́ pásítọ̀ mi tí Ọlọ́run lò fún mi. Nígbà yìí ni mo tó wá mọ̀ wípé mo wà nínú ìhámọ́ tó ní agbára. Inú ìhámọ́ tí mo wà yìí ló mú mi dé ipò àìnírètí. Àìnírètí yìí ló fẹ́ fa ikú fún mi. Ṣùgbọ́n Ọlọ́run atorí ẹni ṣe ló wo ìpín mi sàn. Atorí ẹni ṣe ló fún mi ní ọjọ́ iwájú tó dára yìí. Ó gbà mí nínú ìhámọ́ tí ẹ̀yin àti bàbá mi fi mí sí lọ́dọ̀ Ìyá Ọ̀ṣun. Ìyá mi Olúwa rí o, àwọn ọmọ rẹ náà làwọn fẹ́ wo àkọfẹ̀jáyé ọmọ wọn Ọláyẹmí. Ọyẹlà, bá a fọmọ lójú ẹrí ná. Ẹṣeun, ẹṣeun tẹ̀jẹ́ ó yẹmí, tẹ̀jẹ́ ó yẹlẹ̀. Olóríire lọmọ yín Ọláyẹmí. Yóò kàwé yóò di gbajúmọ̀. Ọ̀jọ̀gbọ́n ni yóò jẹ́ láàrin àwọn ọmọ mi. Iṣẹ́ ò gbé lọ sókè òkun. Kódà, a ní àwọn òyìnbó ni ó ti máa ṣiṣẹ́. Ìyá, ẹ dákun, kí lẹ lè bá wa ṣe sí i? Lóòótọ́ a fẹ́ kó kàwé, kó lámìláka, kó tẹ́gbẹ́ ẹ̀ kó jẹgbẹ́ ẹ̀ lọ. Àmọ́ tòkè òkun, ẹ̀wẹ̀ ẹ bá wa nǹkan ṣe sí i, a fẹ́ kó lọ sókè òkun. Kó má bóyìnbó ṣiṣẹ́, ẹ wo tó bá bóyìnbó ṣiṣẹ́, ó lè padà fẹ́ òyìnbó yá wálé, àwàdí pínrín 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 pínrín. Kí la ṣe sí? Ẹ wo ẹ bá yí padà. Yí padà. Àbí. Bẹ́ẹ̀ni, àti ẹ̀fẹ́ kó ní nǹkan kan ṣe pẹ̀lú òyìnbó rárá. Gbogbo oríire tó Láyẹmí bá fẹ́ ṣe, kó ṣe lágbègbè wa yìí. N ta fẹ́ nù.
emi o ba si wa gba yin niyanju o ke fi sile ke jo don teledu wa fe ko da e wo iya e ma je o da idi ni wi pe ta ba foku iya were le fun were were sun ya je e wo e ma je o da e ba wa nkan se si te ba fe ko lo soki okun a je wi pe e fe pa ayin mo re da be ni amo ni tolore ni o da eyin le fe yi ayin mo omo yin pada o a fe ran lowo ni a fe yi pada si rere maami mo mo pe ki n se ebi yin o ise la ro pe e fe dabo po ojo iwaju mi sugbon e o mo pe e fi mi sinu iyamo ni e wa gbo maami gbogbo wa lajo wa ninu iyamo yi ki Jesus to gba emi ati aburo mi ayo ba mi la ninu iyamo na ninu iyamo yi ni baba mi wa titi ti won fi ku ninu iko anireti ileyin na wa titi mo fi lo si irin ajo maami yo wu mi ti eyin ati adesola na ba le fi ayin fun Jesus oluwa ohun lo ni agbara lati gba yin ninu iyamo igun o ni agbara lati gba yin ninu majemu ibi ati iyamo ti satani fi gbo elese si e wa gbo o maami iya osun babalawo aworawo awon won yi o le gba yin ninu iyamo won a tun di won a jaga yin ni maami nje mo pe gbogbo elese lo wa ninu iyamo ti o ni agbara nitori won dabi adiye inu ago lowo satani ni o si le pa won ni asiko to ba wu maami e se faye fun Jesus oluwa ohun lo le gba yin ninu iyamo na a si tu wo ipin yin san ni ipari e o tun fi ile ogo se ireje mo mo kwayo ni yo jasi oro mi ko ju bayi lo o to ba ti din December ma wa si ile oluwa oni kun aturira o e jowo ki e ba mi ki pastor mi daada ki e si fun won ni apowe ti won na ki won le lo gba owo won e ba mi ki gbogbo awon ara ile o emi ni omo yin Olayemi imatora o to ge o setan lati wa faye mi fun Jesus bayi ayo ba mi oko o setan ati faye mi fun Jesus bayi wadam mi no setan lati faye mi fun Jesus o wo ni fa lo ke o an pa no lo ke ga ti ju abata Iyamo eshu koda koda rara.
iwo la gbojule iwo la feyin ti kọlọrun ko gba wa lọwọ ogun eh eh iya mo reshu.